àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì mójúbà rẹ̀, ìwọ ló ń bá mi ṣe tí mo fi ń dúpẹ́. Ọlọ́run nítorí Pastor Micheal Olusegun Israel ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Ìníṣàlọ́ ọjọ́ ìbí rẹ Pastor Micheal, mo ṣàdúrà fún ẹ lókè lókè ló máa lọ. Ẹ ti ṣọdún eléyìí, ẹ máa ṣẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Torí ẹ ni mo ṣe ń kọrin ọpẹ́, la ṣe ń gbórúkọ Ọlọ́run ga, nítorí ayé wòlíì Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí bàbá yọ́nú sí tó ṣe lógo. Olúṣẹ́gun ṣó mọ̀ pé ọ̀nà ara lọ́lọ́run wò, bá ń ṣiṣẹ́ rẹ̀ láàyè, à ń rí pasẹ́ rẹ̀ lórí okùn ìgbìlẹ̀ ṣí. Pastor Micheal ṣó mọ̀ pé ọ̀nà rẹ̀ ẹnì kankan mọ́, àwa máa rí ìrì, ó ń pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́, ọba àwọn ọba. Àwa amárìdì lọ́lọ́run fọ̀rọ̀ rẹ̀ ṣe Olúṣẹ́gun lójú àwọn ọ̀tá, lójú ẹlẹ́gàn, lójú àwọn amọ́niṣẹ́ni. Wọ́n wá wọn ò rí, wọ́n lé wọn ò bá, wọn ò rí kankan fi ẹ́ ṣe. Agbára Ọlọ́run máa ló gbé ẹrú, òkú ọjọ́ bí òní lókè lókè ló máa lọ. Pastor Micheal, jẹ́ ká jọ sọ wípé ẹlòmíràn tí kú, ẹlòmíràn kò sí, ẹlòmíràn ti rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa. Olúṣẹ́gun kọrin ọpẹ́ sókè, ìwọ kò lè ṣàìṣọpẹ́, ìwọ kò lè ṣàìṣọpẹ́ o, oore t'Ọlọ́run ṣe fún ẹ, ìwọ kò lè ṣàìṣọpẹ́. Tẹ́wọ́ kí n ṣàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run alààyè, iṣẹ́ t'Ọlọ́run ti parí ló máa wá wájú rẹ. Ò ní ṣiṣẹ́ ṣe lórúkọ Jésù ọba lágbára. Ó ti ṣọdún eléyìí, wá ṣẹ̀mí nínú owó, wá ṣẹ̀mí nínú ọlá, wá ṣẹ̀mí nínú rere gbogbo. Ikú ò ní pa ẹ́ fún wa. Iṣẹ́ Ọlọ́run àṣeyẹ lẹ máa ṣe, èṣù oníyà yín lò lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìpè tó pé ẹ, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Olúṣẹ́gun mo bẹ̀ yìn Jésù, mo yìn Jésù lógo. Àyìn bàbá lógo. Pastor Micheal, ìpè tó pé ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Ògo mi dìde sí máa kọrin, máa fi ayọ̀ kọrin sókè. Olúwa ń ò fi ọpẹ́ fún ọ, n ò sì máa yìn ọ́ láéláé. Olúṣẹ́gun jájọ sọ wípé ìyìn ọlá ògo ni fún ọ, agbára àti ìbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn tó yìn ọ́, àwọlẹ̀